mo ní jíjí mo jí mo ní bẹ̀rẹ̀ lójú rí mo ní Títílayọ̀ Àṣàkẹ́ ló ń sọjọ́ ìbí lónìí o mo lẹ́ni ire ló gbé mi wá àpọ́nbẹ́kọ̀ rẹ̀ o ìyá àwọn ọmọ tó yàtọ̀ ló gbé mi débí ìyá olóríire abiyamọ tòótọ́ àfọ̀já gbọ̀rọ̀ pọnmọ ẹlẹ́yinjú ẹgẹ́ ẹlẹ́yìnkùlé adéwúre mo lóhun ló ń sọjọ́ ìbí lónìí o mo láṣàkẹ́ o màmá mi ò tó pé ọ lórúkọ rárá mo ní bá a bá débi iṣẹ́ mo ní ṣíṣe là ń ṣe ni mo lá happy birthday to you mo lóríire àpérè mo lóríire àpèsì mo ní wo mọ̀ ní báwọn fojú rìbì nílé ayé lágbọ̀lọ́ wọn bá mo ní wo mà ní báwọn náà jà wéréwéré Títílayọ̀ mo ní bẹ́ẹ̀ ò ní báwọn náà jà wá àràwàrà lágbọ̀lọ́ wọn bá mo ní rere lójó owó rí ire lọ́wọ́ ire ló mọ̀ rí mo ní jáde rẹ̀ ire ni ìwọlé rẹ̀ ire ni lágbọ̀lọ́ wọn bá agúnlẹ́yinjú èyí fún jọ̀wọ́ ìbàdí àrán máa gbóhùn ẹnu mi bí mo ti ń fi ọmọ onímọ̀ ọgbọ́ ilé ló bá wòwò òde yàrá ló bá wòwò ọdẹ mo lẹ́kùlé ló bá wòwò kankan lé Àṣàkẹ́ mo ní mi ò pè ọ́ síkù mi ò pè ọ́ sárùn mo ní bẹ́ẹ̀ rere lójú owó rí mo ní rere ló mọ̀ ọ́ rí lọ́lọ́ ọlọ́run ọba onírí ìlágbára ṣe ètò àlè mo ní bẹ́ẹ̀ jẹ́ ń sáré ṣe wéréwéré mo lónìí lọ́jọ́ ìbí rẹ̀ mo ní jẹ́ ń sáré ṣe wàràwàrà mo lẹ́dẹ̀ nílé bàbá tóbi ọlọ́mọ gangan ẹ̀dẹ̀ máa pọ̀ àrógó mo ní bẹ́ẹ̀ bọ́ ṣe ń pè yín lé bàbá yín nìyẹn mo lẹ́dẹ̀ máa pọ̀ àrógún ìyàkọ̀ àgbò mo ní ṣe bẹ́yìn lọ́mọ ajílálà ọ̀ṣọ́ ọmọ ajíṣọ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dàbí ègbìn ẹ̀dẹ̀ ọmọ elépo rẹ́dẹ́rẹ́dẹ́ ọmọ ẹwà àdòdó mo ní ṣe bẹ́yìn lọ́mọ mo ní ṣe bẹ́yìn lọ́mọ aróhùn rán ọmọ ajé ń jù mo ní ṣe bẹ́yìn lọ́mọ àgbàlégbìrà tó lẹ́dẹ̀ ilé ẹ̀yin lọ́mọ alápò tèmi mo ní ṣe bẹ́yìn lọ́mọ àrùn ogún mọ́ fi tìbọn ṣe mo ní bàbá yín rógun bẹ́ẹ̀ wọn ò fi tìbọn ṣe torí wọn kì í ṣọ̀lẹ nílé bàbá àtóbí ọlọ́mọ gangan mo lákíkanjú ló kúlù yín akíkanjú mo lákíkanjú lọ́mọ ẹ̀dẹ̀ mọ̀ pààrọ̀ ogun mọ́ gbóhùn ẹnu mi ẹ̀yìn ìrógun sá ẹ̀yìn ìrógun sá ẹ̀yìn ìrógun dọ̀ọ̀lẹ̀ mo lákíkanjú nìyí máa gbóhùn ẹnu mi ẹ̀dẹ̀ ìlú mo ní ẹ̀dẹ̀ ìlú ọlọ́fàá náà omi igi tútù tí ó ṣe fi dáná ìtì ọ̀gẹ̀dẹ̀ tí kò wúlò ọ̀la mo ní ọmọ tímùtìmù alábàárà lé bàbá tó bí yín lọ́mọ gangan adára lóye bí òyìnbó àrígbẹ́rẹ́ bí ẹni ẹgbẹ́ndùn Àṣàkẹ́ ṣèwọ náà ni mo ń ké sí ó lẹ́dẹ̀ máa fa àrógún nílé bàbá tó bí ọlọ́mọ gangan mo ní bẹ́ẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ gúnugún kò ná ní bẹ́ẹ̀ kò ná ní onídìrí rárá elétí dídì bẹ́ẹ̀ kò ná ní aláriwo ńlé bàbá tó bí ọlọ́mọ gangan iwájú ọlọ́fà kò ṣe é gbámú mo ní ẹ̀yìn ọlọ́fà kò ṣe é dìmú mo ní ọlọ́fà iná lalala ọlọ́fà iná lalala ọmọ Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí ọlọ́mọ mo ní ọmọ gbọ̀nyún yan bí n lólú mo ní bẹ́ẹ̀ igbó lolúpọ̀ yìí ń gbé bẹ́ẹ̀ kò gbénú igbó nítorí òjò rárá bẹ́ẹ̀ nítorí oògùn Ìkòyí ẹ̀ṣọ́ lónìí tó bá dọjọ́ kan ìjà ò ní ẹ̀kẹ́ pè mí kí n fọfà iná tí wọ́n ká níbi wọ́n gbé ń dáná irọ́ ó ní kí n fọfà iná tí wọ́n ká níbi wọ́n gbé ń dáná ọ̀tẹ̀ ó ní kí n fọfà iná tí àwọn ènìyàn tó ń dá mọ̀húrú ó
lẹ́kùn kékèké o kírun kó borí ẹṣin kírun kó borí ẹṣin rárá ogunkógun ò ní borí yín lágbára ṣe ogunkógun ò ní borí ẹ̀dẹ̀ lágbọ́lọ́ wọn bá mo ní bẹ́ẹ̀ ogun òkó wọn rí lé bàbá tó bí ọlọ́run ọmọ gangan máa ń gbóhùn ẹnu mi. Happy birthday to you ó ṣe mí lágbọ́ ọlọ́run ọba nínú owó nínú ọlá ikú tí ń ṣe ìbálẹ̀ ọ̀rọ̀ lágbára ṣe dùn rẹ̀. Only from town K-Voices we wish you happy birthday oh. Long life and prosperity oh.